Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kábíyèsí ọba Fọlábí Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta ó mà ti sọ̀rọ̀ èyí tí ó wú àwọn oníṣẹ̀ṣe èèyàn àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó wú wọn lórí tó sì jẹ́ pé òkúdù ọ̀rọ̀ tí kábíyèsí là mọ́lẹ̀ ó ti jẹ́ kí àwọn ọmọ Yorùbá kan máa sọ ọ̀rọ̀ náà láàrin ara wọn dàsìkò yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ sọ? Ọ̀rọ̀ lórí ipò ọba àti bí àwọn ọba kan bá ṣe ń gbógun ti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lórí ipò ọba ilẹ̀ Yorùbá ni Ṣọ̀ún máa sọ̀rọ̀ lé lórí. Ẹ rántí pé láti bí ọdún mélòó kan sẹ́yìn ní Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí ìlú àkọ́kọ́ ni ló ti ń gbógun ti ẹ̀sìn ìbílẹ̀ àti àwọn oníṣẹ̀ṣe wípé ẹ̀sìn tí wọ́n ń sìn ká má pè ní àṣà Yorùbá mọ́ nítorí pé ẹ̀sìn àjèjì táwọn Yorùbá ò mọ̀ ń pa ìtàn lọ kó wá látòkè òkun ní ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà tó sì ti ń sọ pé gbogbo agbára òun lòun yóò fi gbá ìbọ̀rìṣà run kúrò ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ti ń sọ pé ká rọ Olúwo lóyè nítorí pé ipò tó jókòó lé ipò àwọn ọba ipò àwọn oníṣẹ̀ṣe ni èèyàn pa àwọn oníṣẹ̀ṣe ló ní ipò ọba ilẹ̀ Yorùbá. Ṣá o nígbà tó ń jẹ́rìí gbé eléyìí Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pásítọ̀ nínú ìjọ The Redeemed Christian Church of God tẹ́lẹ̀ kó tó wá di ọba ìlú Ògbómọ̀ṣọ́ lọ́dún tó kọjá ó mà la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé lóòótọ́ ni pé láwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń ló ní ipò ọba táwọn jókòó lé lórí. Ó ní àyọjú náà ni ẹni tó bá jẹ́ kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló wá lọ sí ipò ọba o nítorí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní. Ó ní bí wọ́n bá wá fún àwọn ní ipò náà yan àwọn táwọn jẹ́ kìrìsìtẹ́nì àti mùsùlùmí ó ní kò yẹ káwọn ṣí ìwà wo káwọn máa hùwà kíwà ó ní ó yẹ káwọn gbà fún àwọn oníṣẹ̀ṣe láti má ṣe gbógun tiwọn láti máa jẹ́ kí wọ́n ṣe tiwọn ni. Ǹjẹ́ níbo ni Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ti sọ̀rọ̀ yìí lásìkò tó ń wé láwàní fún ìmáàmù tó ṣẹ̀ṣẹ̀ yàn sínú ààfin ẹ̀ ìyẹn ìmáàmù Habib Ayilára ní inú ọgbà kan tí wọ́n ń pè lábàtà nínú ààfin Ògbómọ̀ṣọ́. Ìní Ṣọ̀ún mà ti sọ̀rọ̀ yìí lọ́sẹ̀ tó kọjá ìyẹn ọjọ́ Ẹtì ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tó sì jẹ́ kó di mọ̀ pé kí ọba kankan tí ó bá fẹ́ ṣàbòsí ilẹ̀ Yorùbá kó má ṣe gbógun ti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn oníṣẹ̀ṣe mọ́ nítorí pé àwọn ló ní ipò tí àwọn jókòó lé lórí.